olorogun ama pupo re peta bo loro ara wa se feye ra wa ototo la waye to ba gbe fun mi ni gbigbona ma gbe fun e ni gbigbona o gbe fun mi ni tutu ma gbe fun e ni gbigbona baba lo pa wa po o baba lo pa wa po o boboju mi je ma toju e mo le re pete ama iya mi ni ma gbe jare ile olorogun niyan ama baba mi ni o npe fun e ba mi si omi o to ile olorogun ba mi si omi o to ile olorogun Ebe to ba lonje bayi loto loto aye so je Olodun kokoro ni a se bo ti jonje ojo orun ki lo tun wa loju aye ebo nkan lo tin ru yi so o de be loju ala ki Christi ri bo se ri mo e kere funra o ti ti je kere mo ma npo pa awon fe di lawyer mo fe di banker mo ma npo mi npo ko mo fe di mommy ji ori ori ri so rider o so rider su eh se wa ro ko wa ni ra ile ile olorogun wa le won ba o wa won ma ri o e won sa wu ku e bi kini o le won ba mo le o wa o ma ri o o wa le olohun sa nu a le won ba ah sude dada o fo pobo ti won pe ni jacobu igba mi o kan saye lo pa wu lagbari o kan soro gba wu lenu ni ah ogbeni mo mo pe mo le kan amo e kilo ton pe mi jacobu a so ye ki wo go pe mi sule Ah, se sule loko mi ni. Se sule loruko e ni. Ko mo ko mo muslim ododo ni o fe buruko e je. O na ti buruko mi jo pe mi Jacob. O da ma binu ja re musen diku. Ah. Se ko ma se e. Ami ma se gbe. Ma buruko je fun mi o. Iru palapala o si wo niyan. Igba wa nko je e fe ma ranjumo mi ni. Jacob. Se to ba fe pe mo ye ko ro pe ku mi ni Sulaimanu ni. O ku mi Anabi Sulaiman. Anabi Sulaiman. O tu ye ko ti kise Sulaiman. Anabi Sulaiman. Anabi Sulaiman. O ni ki pe me Sulaiman na Anabi Sulaiman. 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 Yeah. So to ru ko mo pe mo be short e mo ni Sule. Tu ma pe ja. Sule mai to. Mai to to. Ki lo nse? Ki la won kan to nse? Eh. Ogbeni, imole re n ba soro. Imole le bu. Imole nu le. Awa wa ko okunkun la wa. E le jogugun tori e ko si black. Ko si wala ngba to so mo musulumi ododo ni ah ki lo sele ewo lo ah ah ko mo si bi ti le o le ti le ju o ogbeni o ti sun emi ju o ki lo fe ah Jacobu ma ku ba Jacobu ogbeni wa o fe je ranmo tun pe Jacobu pe mi lo ko ti mo je imole eh to ba se pe wa ni imole o ma ni o wa le ah ah Jesu fe je ran ah te ba ti je ran mo pe yin tele ni e je ma je ran lo imole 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 ori yin wa nbe won le won ba Oh wa ha Mario. O ni e ajoko oripo lora. Ah. Won le won ba. Oh wa ha Mario. E se adun lenu bayi. Oju gbogbo ero mi. Ka re bi enje ri. O ni bi abu ayiya yi. Mm. Ah. Abu no o le won wa. Le gbe waju mi. Le so ta mo. Mm. E le ju gbogbo waju mi. Erun ni yo ni. Mm. Ton yora. Ah ah. Yora shike. Ela kan le wo la rin no. Em. Ẹran kiri ninu. Ẹran ẹlẹdẹ. Iṣẹ́ wa. Wàhálà. Ọ̀rọ̀ ìyá tó ń wà níjọ́ ṣe tó bá ti jáde kọ́ra tó wọ́n ti. Ẹran ẹlẹdẹ. Yéé! Ẹlẹdẹ! Yéé! Kí ló ṣẹlẹ̀? Awusu bi láì mìíràn tó ṣe ti sí mi láì ra mọ́nì ìròyìn. Ẹran kí ló fún wa? Ẹran ẹlẹdẹ. Adáwọ̀ wákàn. Ẹran ẹlẹdẹ ló fún wa jẹ. Kí ló ń ṣe mí mọ́ káyọ̀ kí n jẹ Ìmọ̀lẹ̀ irú kí ló fẹ́ yà kalẹ̀ nù léna kí ló fẹ́ yà nù léna kó jẹ́ pé lónìí lọ́la ìwọ nìkan náà ni mo dẹ̀ wò soso mo sọ ẹ ní ìmọ̀lẹ̀ ṣé bí ìmọ̀lẹ̀ wàhálà ní ìmọ̀lẹ̀ máa ń fàlàyé ni ọmọ ìsìn táwọn yòókù ẹ̀ ń ṣe ọmọ ìwọ wọn àṣẹjọ máa sọ gbogbo wánú lé
o wa kirin elede oji mata ogbele an lo elede funi wo je bi mo nga fara li waja ala ni mi dan ni bukira mi na la lu qur'an so olohun o fe be daddy emi mo won kin je elede o je mo re joko je ko mo fi lo won je mo joko to wa ba mi mo tin je to le towo tori oro te so pe ife ni ka ma fi jo bara wa lo ninu ile pe omo baba kan ni wa okun kan lo da wa po eje kan lo ran nu wa pe awara wa la wa o ka ma bara wa lo ife ibi to le lo ye ki won de mi de lo so pe won oguro je pe onje wa ajo je omi wa ajo mu lo fi wa fun wa ni wo je o wo susu so fun mi ni wo je so on lo na sin emi o towo ba o o na le bayi bo se na si abayi mo si ra mu eyo kan eyo kan pe le bayi mo si ra mu gbogba gbogba asododo ese ni bayi song mo se so mo pe inu ile mi mo pe on deputy mi tori pe leyin mi wo lokan wo si lo je olori ile n to si da mi loju pe olori ile to ba fe ke mi ohun ko ni ma paro e toro lowo re abi e toro lowo re abi e gbo so fun ani ko se ko ah gbo en enu e mo jo bele bele pe plug e mo na gbo asododo ese ni to ya were de bi mi da de bi mi de du bon kankan le no e mo ro po ya were ti ma so to ma fe fesi de elewo ni work ni glass ni work for kini fun mi nu ada ada o si te ba ni je nisin mi nu le ni nisin mi kilo de mo se mo n gboro e jare ah sa toro lowo e abi a toro olofun e ke te pe ah toro lowo olofun mi o ma ni mi o lo si ojo baba ojo ya gba se lodo gba ta ri ti o tun je kini e o lo koko to ah o so mo fi si wo de no ni wo to e tun je ku le ni je iro ni pa iro na pa bo se na si ani mo mu kini mo mu keji mo mu keta ngba mo je dori elekeje lo to so fun mi pere elede la nje to bi mi nu mi lo ko le fun wa mo de benu so kini kilo de to lojo aburo ya baba re bayi na o se boda kan sari so wo wiri iye gan boda ni pe won na tun pe boda bayi won na se ri na lere ki to fe ya re na o ni ti ngba lo mi atenu je ni enu boda kan sari mo ti gbo pe iyeje pa bready je wa yo gbajo lohun ama kekeke ti lo ma daje kede ti wa gbe wa re lo mu to ti o ba ti bo se je gan ah ah en ba ni bo yo sumo ye ni ti ba pe te gbata buru ti aje dari igba ti e ti mo pe mi mo mi mese mo won puro mo mi ni je gan ma lo mu pe lo kaso ti mo sa sita mo lo kin o fun mi ni wojo fe lo ah baba ke mi ti dejo mo ti wo ogbo bayi ti n ba si mo pada wa yin mo sanso ku so ni o te gori e buru owo ogbo ejo mi lo ri ngbo ma zu lo wo lo tadi won din bully mi waju yin o won na won bully mi o imale le palo mi o imale mi o wale ha ha imale mi o wale ah ha wale bo ni o le palo mi pa na gan ma ro ti gbe dani o ta ti se sanko wo mo yin se ti pin kankan ti wonu re bayin to lo abo ti lo mule kan bi kan to so fun mi ni so da kin wa lo ma pa awon ile ti okun wa ma ba me discipline ah rara sa mi o san fe ni wo di mo da duro ni o so mo san pelu subo se wu e e o da wa we wo nu mo n pe omo omo mi o ko te mi so mo n pe mo le n pe o wa le an gbe o le pa na e so re pe oroke laye mi ni kini wo ma pa laye mi ni ah tipo ti o da da je bi mi ayin abi marun o be o ti je o ti mo ni gberaga nu ara e ju like gberaga yen ti poju fun ewo ni wa pa wa danu da pa e to le pa na lele o le pa emi o ya wa play iwo kan wa play ko wa mo nkankan o kan pa wo gan pa pupa ni kile tun pa pa pupa bayi si wo gan ba doko si o si wo ti mo nkankan e je koju sira yin customer ere ohun ni customer e jo ma para yin danu e le meri atenu atenu yin na ni o le na mi bikini ko le na Christy nu mi ni mo je ko ko ye yin yen iwo tun de Christy ba ti ro lori ayo ki lo sele gangan e bo ki ni nkan ta ba lo ta ba bo iwo se ngba so so pe ngba ti Christy wa laye ohun yen ma n play ludo asolat ki le re asolat ah oyo oyo e duro na ki lo re te ma n te bayi na a ma joko a ma ma te ki lo ruko a n te bi se bi inu wa n dun sira wa bayi se e de dj as absolute absolute and for that she come lo kirun mo na fe lo kirun ni now abi
se ijo tori olodun se ngba ti am play ludo nsin iyun ti mi pe ti irun ba ti to ba asiko ba ti to ka ma lo kiro to e de lo kiro e de be for vit gbogba yo tam play ah for vit ya baba e play re amo bi to de ma se ki sha ma se ki ludo yin ara ibi to wa ama ba nbe the father irun te ma lo nki yen ko wa ki yin le ri e yin le ma lo nki kilo kini gbogbo se re le oro ki firi lo nso le mi te mi mi ro bi amọ kan to nso le na bi a to ba se money devotion paro jesus jesus bi a am not disturb e oro keferi ti be ka lo so wa la jam aburo kike lo mo ko si problem ojo aye niyan o to ba yan san wa le yan sika o inu wa ndu sira wa bayi o ede tun o ile ile olorogun ototo la waye to ba gbe fun mi ni gbigbona ma gbe fun eni gbigbona o gbe fun mi ni tutu ma gbe fun eni gbigbona baba lo pa wa po o baba lo pa wa po o boboju mi je ma o ma la pio pio eh o ma la pio pio o ma la pio pio very sala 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 liverpool so gba ko mo pe eni sori oro awon gun we yi to sha n ba kin oju e so ide aditi ki lo nkan daju ko si bi abi awon jesus lo to ba n play olamo so ma to nkan se mi leni o ki lo se ti olukan wa daju ko si bi won de ri mi tan leni ah ki lo ti won fa re le fa ra yi to fi ri e tan won se o gborin baba yen ni oni se ri pe mo jade tan ki lo ti won jade tan ko wonu won ba se bi ni niyan se bi basra ni ati mori ki lo se fun e ibi ni basira wa na eh ibi ni mori wa na eh eh mo so na mo ni mo yen wo kini pe en ko lo je le si en ko lo je pe kini to nko wa tan ko si bi ki wa lo sele to fi depart ade jo komo lubopo ade se bi e bi se bi as a family ile oloyin ki wa lo pada sele gbe bi de be na next mo kan gbo ohun leti mo gbe ipele ti mi mo de gbo absolat ori omi amzat ki lo sele se won lo program ni won la fe lo kiro o de profit gbogbo nkan ta to gbogbo popo sisin wa lataro to dajo tori mi fe ya agba ori buruku kin to dajo se won lo kirun lo to ni abi won o gbo kin yin po lo won lo dokunrin abo fe lo sin won kan pa le gun je na fe lo je irun na lo ki ani kan to dun mi ni pe irun to ma lo ki yen ko wa ki won mi bayi awon na ma lo ki boya parent yen boya won gba ko ma rin kurin awon ni oni yo si to na lo ki okay tori irun na fi word ko le sibi ton ja won ja lotun lo si won wa so esi kolobo re so mi do mo orukan ah yo onobologo mama ma wori ma ke mo ru ko ti fa ma ke iwo ma ke mo ti de oye o ki so mo oruko o ni pa baba ati ya wa to do ro re nu o le so na o le so iwo ko le le da mi na iwo ko lo di iwo ko lo da mi na se ki fi ele ngba ki won ko da wa mi ngba yen ele jo mo ekere to ti kekere so ra darugo kale dare ma se ba jo lo ta lo da pa ju na mi ati jo ni so ku ogo ni mo mi wa o le ju mi lonu ara obo oju kristi mi lona o ya ro pa on kristi e mo le de mi se to ye fi ele yen mo re so pe o ni ki kristi fun e langel meji ni ki kojo ko sibi ki kojo ko sibi ke ma jo play oju wa je oni kan to n da soro bi okutu fun won se le sare o ri won na emi ni mo ri won na ja lo iwo ma so nkan ibi ti ma yin gbese ko igbese ma gbo bi aso de bo mo ye mi mo mi ona bona gba tele mi leyin oju won ma bo won ma la pio pio Allah pio pio le. Oma la pio pio. Allah pio pio. To kale wa o oba alade wura. So kale wa o oba alade wura. O ya so kale wa o oba alade wura. So kale wa o oba alade wura. So kale wa o oba alade. So kale wa o Moses. Jalo mo si si pe wa jalo so kale wa jalo o kale wa o omo alade ikala won to wo yen ise se ri pe nkiru kilo te do si wa to sori awon to wa me ile sugi ni won kina se o ba nko ton se fun mi ni a don play do won de film si ne so mo lo eh ko ni ta fun ah so se iwa ra eno da kari so kale wa o oba alade wura so kale wa o oba alade wura so kale wa o oba alade wura o ya ti o lo lo bi arani o ti mo mo gbe mo o fe mo o ya bi na mo o bi arani o ti mo mo A fe bo ile ile olorogun wa go jesu o toludala mi se iyanu lo je wa go jesu o toludala mi se iyanu lo je wa go
wa wo o tolugba la ni se iyanu lo wa wo jesu o tolugba la ni se iyanu lo je ta mo ki o lo e wa wo mole e wa wo lugba la to wa ya wa ni rere e si ko lata wa sin pe to patewo e si take ori nja ya wo oruko oni run ninu run lo lo nbe wa se pe se ko nu ni soju ni fopa nke ewa ewa ki lo sele mi anjoni jeje wa la nki run won si fo ni won disturb as tu patewo e dake won si da wa lo e ba ko le yin na patewo ori ori e o lo ko ti mo ju do erudo kan te wa gbo mo wa ya siri omo lo laye awon omo lo laye tetele e wa wo lu bala o wa wa to do ayi ne gbo awon eyan kirun lowo won si na won jeje e wa bo si wa jeje ki debu ti soro e je ki debu ti soro e je ki debu ti soro mi ro pe oloko jo e debu ti lona gidi tawo no soro lati eh debu ti ki to nba te ri mi e ma pe leyin agbo mi o gbo mi o mi o se egbe ara ya yin o eh mi o de le credit ko mi debu ti e wa teyin ba je ako mi ben ako bi le mi na bi o oye yin ale ipiti ke ka fi jacobs be ka pa yin dan e wo bi Asa lo dun mi opolo odun mi o 100 ka to mo ku opolo odun yin te ba se da ejo e la to ma mo pe opolo awon mo kirun won wo kribla to fi kirun si e wa duro waju se be gbe pe ni se ori bi ta wa ile mi mo ko ni eyin ko le ma so ta ma se laye wa bo ba je pe kribla ni bi ile mi ma ni bi bayi na ta wa na tin gbadura awon na koju si malaika be ni mi mo malaika mi mo e mo salasi ni bi e mo salasi ejo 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 e se ni yi je church Eh ko kalu ku mo lo so sha ti mo ski. Omo le na yoba gbogbo bi lo jale. Ewo ewo ewo. Ile ile olorogun. Eyin o te ma soro bi en ti o lopolo rara nti yin ni. Iyala je o lopolo so gbo ba. Iya e. Iru oro rara dawo tani o lopolo so wo lele. O le iyala je wo ri kilo ji lodo yin kilo gbe lodo yin so gbadun sha. To ba tun ti soro ka ti se paso na ya won ni. Anina do ra o. Egbe nu osi lo. E tin bulu omo to wa be jo. Awon ma gba pa awon abure wa nbi o. Ma fo si ma gba awon meji mo la si. Omo ti bi e. Iyala je e. Wa na omo mi. Waju mi ki waju e. Famile teki tu ta si e lara o wa. Ile olorogun, ile idogbon, ile agbo. Bobo lara mu ko ba lara Kaniyawo kan soda Kaniyawo meji soda Kaniyawo meta soda Kabimo pete o Kabimo re pete jantire re soda soda Eya moye Adakun ela mi loye ela mi loye o O kan ja oye mi furara mi gogo tori ile olorogun ile ogun atogun atogun mejeji ni ma la ni logun ile